Òdìlé eyín mẹ́nu gún mi arágbá sọ̀rọ̀ o. Òdìlé Arẹwà lóbìnrin, òdìlé Àníkẹ́ tí ń jẹ́ Grace. Ọmọdé gòkè pọ̀ ọdún lónìí ìyí lágbọ́rọ̀ lọ́hùn ọba kórìjó túbà wọ́n ṣe tẹ̀mí sí tó owó tọmọ. Tàìtètè níkú tí wàá ṣe balẹ̀ ọ̀rọ̀ òkè àgbà lógun jíjá bọ́ọ̀lù Olódùmarè oníjó wáyé ní bá ní òkú láṣáájú ẹ̀kú. Èèyàn tó bá lóhùn ó pe ẹlẹ́jọ́ olúwa rẹ̀ ní oṣoògùn ọ̀rọ̀. Wàá mọ̀ gbọ́ bí mo ti ń porílẹ̀ bàbá rẹ̀. Ọmọ ọlọ́dẹ mú ọmọ ajíbọ́rọ̀ nílé ọmọ ajífọlárẹ̀ ra ni wọ́n porílẹ̀ bàbá rẹ̀. Ọmọ lébà ọ̀tá ọmọ adúró gbọngbọn níwájú ológun ọmọ agọ̀mátèké lẹ́yìn ọmọ adúró gbọngbọn nídìí òdodo ọmọ àràbà tí ń ba gbogbo ẹgbẹ́ ẹlẹ́rù. Mọ̀ ń gbọ́ bí mo ti ń porílẹ̀ bàbá rẹ̀. Ọmọ ìlú omi ńlá tí ń yadínà oko àrẹ̀sà jẹ́jẹ́ ní ìyọ́nàtàn ọkàn àrẹ̀sẹ̀jẹ̀yẹ́ bá dí ìrẹsà pélé kó pa ara rẹ̀ sà fèníṣẹ́po tí fèníṣẹ́po ní bára rẹ̀ sà ánú òbọ́lé omi kò wá ti jámọ̀dé ẹ lára ó ti wá sọdún ọdún yìí láṣẹ Olódùmarè ìyọba ó tún bá wọn ṣe tẹ̀mí sí orógbó lónìí ògbó òbí lónìí òbí kú dànù ẹwà lónìí òmò wà kó sì mọ bẹ láṣọ ọlọ́run ọba rere báyìí lójú owó mọ rí onítètè kú torí mo rójú ọ̀la lójú ẹ tí ẹ ti wá dọ̀yẹ̀ kọ́ ọmọ rí méjì yìí ti ń dèpinnu aláyọ̀ ọ̀ká ló gbé mi débí àyọ̀ká ló ní iṣẹ́ pẹ̀lẹ́ ó ní bẹ́stì mi tẹ kúkúrú yẹn ládùn ń bá ní mámùsì ó ní lọ́jọ́ rírí jẹ lọ́jọ́ ẹ̀rí jẹ lọ́jọ́ kẹrẹ pébi sùn ló pọ̀ ó ní ìbá òun dúpẹ́ lọ́wọ́ rẹ̀ olóòpá àdúró ti òun Olódùmarè á jẹ́ kẹ́ pẹ́ fúnra yín o láṣẹ Elédùmarè ìyọba àjọ péjúṣe tọdún yìí àtúnjọ péjúṣe tẹ̀mí sí táyà tọmọ tàìtètè wá ní kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ mọ̀ ṣe fáàrí àti pẹ̀kẹ́ lọ Àníkẹ́ tí mo fẹ́ràn ti ìfẹ́jú kú mọ́ mi lójú happy birthday to you o.